Eleka bara soro die nipa oro ile aye. Ogun idile lo nda opolopo laamu lasiko ta wa yi. Ogun ota ile ota ode lo nda opolopo laamu. Awon igun to ti pe lo nda opolopo laamu. Sugbon opolopo te nwo yen o mo. Awon eda kan be ninu imo aye wa so fun wa pe lo paro oruko baba yin. Oruko baba yin te nje yi lo nfa ogun sinu igbesi aye yin. Gbogbo eni to ba tin je oruko yen bayi ko ni rona lo ti aromode mo ba tun je oruko yen ko ni gbede bire nitori pe won ti fi oruko na damaje mu nigba kan ri ti eni to ti wogun o ti idele aye won ma nlo awon nkan won yi won ti fi bayi opolopo je ta ba so be lo mi pe ko lo pa oruko baba re ko lo ma je oruko elomi tabi ko ma lo oruko mi tabi oruko baba re mi oruko meji ni baba ma ni oya loruko mi tabi wo na loruko ara re ko ma fi so ni mara re ani lai lai ah opolopo lo ti kanawo lori sirisi ona aye ta wa yo dabi mathematics ni eyan mo work e ni ti won ba wa nso fun e pe ogun wa laye awon to nso fun eyan ma pe won lo ma pe won lode ma pe won ni alaimo kan iwo to n pe won ni alaimo kan yen gan iwo gan lo mo nkan kan kewu to ba ka iwe to lo ka elomi o kowo lo si bookshop o lo rawe iwe to mo kokko lati England ohun lo rawe na o wa nkawe yen iwe to nka yen lo wa fi un je wa si isiro ti wa ni luta wa nu e o wa ni ko si kankan ninu aye yi there is nothing o so yinbo ogun de nja o de ni problem o de ni ko si nkankan se ko mo pe nkankan to nse ohun lo je ko ma so pe ko si nkankan mewa wa ninu aye meta la nbe merin la nbe ko si nko gbogbo nkan wa nbe orisirisi nkan lo po ma lo ma fi eko ni won ko ni ileiwe eko ni won ko ni ile kewu olohun lo ma nda eda pelu ogbon eni tolohun ba ti fi ogbon soro re on ton wa ye aso ni tori pe bo lo le kewu bo lo ileiwe na to ba ti ni ogbon ti wa fi lo ko si nkan kan fun o dabi empty ni to ba wa re yan wa ti so fe pe aye yi ma lagbara wa tun ma jiyan elomi o ti ri fitina ri olohun o ni je ko ri fitina elomi o ti ri damu ri olohun o ni je ko ri damu eni tori o ba nfo ti ese odun ti won ba nta ti chemistry ba hopun segbe re awon ti won ma ntogun to ba si shop si waju ta re da tori o ti fo ri tese o ti dun ri ko ni mo pataki won tori ki lo fe lo se nbe ko fe nu gba ogiri ri kenu ebe je eni ta sori o ba fayari iru won o ni mo yi London tailor awon eda kan wa to je pe alaburu ni won awa na si landa mo ara wa ninu aye ta wa yi won ti fi oruko elomi won ti mu lo sibi to jina won kan elomi o daye bogun ni wa sanan ni elomi lo lewe o lo school o se gba o sawo elomi o ni ebun debi wipe sugbon won o je corona lo elomi o tun bi taye tun laye dele ni awon kan o tun believe pe aye nse yan e je ka ni gbagbo ninu wipe aye ma nse ni o e je ka lo ni gbagbo pe ota wa o e je ka lo ni gbagbo pe awon alaboru nbe o idi niyan to je pe adua sise eda ogbodo fi kale to ba mo nkan to le fi toju ara re to je ni lana to da gba ko toju ara re nitori pe ni aye ojo si awon baba agba na emi o fe yawo meji ninu won meta merin won ti saburu kale lori ara won ki se pe fife yawo meji o da sugbon tinu yale ba da se nu yawo ton gbe bo ohun se nu re da o da sinu yawo ton gbe bo ba wa da se nu yale to nbo wa ba se nu re na da se ki se alaburu se ki se ni ti o mo toju bole kaakiri idi niyan ti mo fi ma nso fawon eyan wa pe ma je ka ma sika mo lasiko ta wa yi teni kan ba moruko eni kan wa pe ko ba won se ni jamba o ba ja fa woli babalawo ni o eda yowu to o ba je to ba moruko eni kan wa pe ba wa se laburu ma da won lohun ma gbowo aburu lowo eni kankan se nitori pe o fe je rice atamola to ba gbowo aburu na lowo won loni wa nawo na tan sugbe to se ni jamba to se laburu yen eni na
yo mo wa nipo idamu o ntumo si pe olohun pada yo eniyan iwo na ni wa pada ko idamu yen nitori pe gbogbo en to ba nsaburu patalaye yi emi aso won ki mo ta so won ba si mo awon na o je won o je agba to ro e fo ka ni e ma je ka ma saburu sira mo e ta won ta na se kale yi ni gbogbo aye ran yi idi niyan topolopo fi nse elomi yo mo se conductor won ti bi ogo re won ti paro ogo re omologo mi omologo a de ma se conductor a ma pe kini kan si kini kan a de ma gbowo be ni aye to ye ko wa kon won ti so awon eda kan do lokada eyan na la won tun go kada sugbon awon eda kan be to je pe ori won o go kada won ti so won de ni ti o mo go kada ninu aye pe iwo ma go kada kiri imi o mo go kada won tun je o kada gba lowo e o de lo gba ni insurement ni owo wa di double idamu ipo laye lasiko ta wa yi orisirisi fitina lo kun aye to ba ti ri nkan to ba ti wulo fun o biyanju ko mu nkan na tun biyanju lati ma so nkan lo ma si nkan lo elomi o leko lori n to fi kale ma lo fi inu rinrun ma lo fi wu ese didun biyanju ko leko lori nkan to ba fun e ko lo nkan na bo se to ati bo se ye awon eyan ma n dayan laamu o omo to ba bi si Lekki omo to bi si Lagos Island ton bi si Lekki ton bi si Aja to je ki Banana Island ni won ti train re dagba ko le mo ni po oro aye o eni ton dagba ni ilu Oyinbo to je pe be lo ti kawe iru re o le salaye pe bawo laye se je tori ko ni niriri Olorun o ni je ki aye o mu wa gbogbo eda to ti wa nu panpe yi Olorun o ju eni kokan kuro iyale iya elomi lo ti kan oruko re mo o ti kan oruko re mara apata aburo baba elomi ti ri pe ah ogo omo egbon mi oju tomo to n lo won ti moruko elomi won ti ju sinu e won ti ti bo inu eja won ti ju somi ogo re ti bodo lo Olorun agbara Olorun nikan ni o le sise leru eri ayen eje ka gbianju ka ma ronu daada lori pe bawo ni a se fe rona abayo a gbodo ma da wahala le sira wa gbogbo wo to nwo video mi iwo na to ba ri enikan to ba ndide bo laburo re abi egbon re ni abi relative re to je tejo e support re ni e ma gbogun ti e ma da wahala si lagbada e ma ni pe a ni je odide to ba ti je odide iwo na o lo bi kankan eje ka ma ran ra wa lowo mistake tawon ta na se niyan ogun yen ni a nja lowo lasiko yi ta ri battle tan yi eni ti o ba si mura ko ni debi to nlo ninu aye ta wa ninu e yi Olorun ka emi ati ekun eni ti o debi to nlo won ti da wahala yen le latana pelu sisa agun orisirisi sira won lori awon oro ti o toro elomi oko ni won tori oko keke awon oko ni won fi tori no fi kan ogun elomi tori oko pe e yo mo ba wa du oko won de kan ogun elomi won de ba ogun elomi je tori ile face me and face o ti baba elomi ko won de ba yi re je pe ko mo wa le ko le maran ti bere ogun won ti ba yo popolopo je nitori nkan ti o to nkan kan e ma je ka wa toni o seru mistake be eyin te je afa toni te je baba lawo toni te je woli toni e daketa yo wu to ba wu ko je ma gbowo aburu lowo awon samori toni ma saburu siyan lode oni mo ko ronu ilo siwaju iyan le wa sodo e ko fe wa saburu lecture re ko da leko owo to elo lo fe fun o elo lo fe fun o tolorun oni pada se fun o ma gbo wa buru lowo eyan e je ka fi fe bara wa lo ide to wa lana yen e je ka ja tan leni ko pare kolorun ba wa gbogun ti gbogbo ntan ba so fun e pe an ko bayi be lo se ri en to be so were le ba e soro ma so pe were ni oro to ba eso yen ibiyanju ko fi sopolo re ko de sise to oro na ma pe ni were ko si eni tolorun oba ore ran siyan e je ka gbianju e je ka fife bara wa lo ti o ba ti sife wa lawo mo po lawujo na ni sugbo ti fe ba ti wa gbogbo ide ogun nigeria gan o laafia aye eni ko gangan o laafia eleyi je gege bi oro iyanju temi fun gbogbo wa leni Olorun o ni je ka ri damu ani ri fitina gbogbo eda to wa nu isoro pata Olorun o yo won kuro.
ninu isoro na pelu ogun olohun oba albaraka nabi wa muhammad e je ka ma gbadu adada o ka ma fo olohun oba le.